City FM 101.9. Ẹ̀ka sàn ẹ̀sìn ìkú iṣẹ́ òní. Wọ́n yìí làwọn àkójọpọ̀ ìlédè àbínibí tá a mú wá fún yín láti iléeṣẹ́ rédíò wọn ará ìlú. Rock City 101.9 FM eléyìí tó fìdí kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ìròyìn ló lé sétí ìgbọ̀nyín látẹnu Ṣèyí Ìpàdé Ọlá. Ọ̀pọ̀ lára àwọn òṣìṣẹ́ tí ìjọba ìpínlẹ̀ Ògún gbà láìpẹ́ yìí láti máa ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ gíga tìgbàlódé mẹ́jọ tó jẹ́ ti ìpínlẹ̀ yìí ni ìjọba ti darí wọn gba ìjọba agbègbè onídàgbàsókè tuntun tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀. Bákan náà ni wọ́n tún ń pín àwọn díẹ̀ lára wọn tí wọ́n gbà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ náà lọ sí àwọn ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ ọwọ́ tó wà ní Ìdíàbà yẹn nílùú Abẹ́òkúta. Ìwádìí iléeṣẹ́ rédíò wa yìí Rock City 101.9 FM fìdí rẹ̀ kalẹ̀ pé 204 àwọn òṣìṣẹ́ ni ìjọba gbà lóṣù kejìlá ọdún 2015 láti ṣàmúlò wọn gẹ́gẹ́ bí olùkọ́ àti àwọn tí kìí ṣe olùkọ́ nínú mẹ́jọ lára àwọn ilé ẹ̀kọ́ náà. Àwọn tó yẹ pé oṣù kínní ọdún yìí ni wọ́n tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Lára àwọn 204 òṣìṣẹ́ yìí 73 ni wọ́n ti taari wọn sí ibi méjì yìí nígbàtí 77 tó kù sì wà ní ilé ẹ̀kọ́ gíga ìgbàlódé ọ̀kan ṣoṣo tó ṣì bẹ̀rẹ̀ iṣẹ́ eléyìí tó wà lágbègbè Akínálé yẹn nítòsí Ewékorò. Fún ìdí kan tàbí òmíràn àwọn ilé ẹ̀kọ́ gíga ìgbàlódé tó kù kò tí bẹ̀rẹ̀ sí ní gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé. Ẹwẹ̀ ààrẹ Muhammadu Buhari tó rin ìrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè láti lọ ọláti ọjọ́ 19 oṣù kínní ọdún yìí ló ti darí wálé sórílẹ̀-èdè yìí báyìí. Ààrẹ Buhari tó dáṣẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà ló balẹ̀ gùdẹ̀ ní pápákọ̀ ojú òfúrufú tó wà nílùú Kaduna, eléyìí tí wọ́n ti ṣàmúlò rẹ̀ gẹ́gẹ́ bí àtúnṣe ṣe ń lọ lọ́wọ́ lórí pápákọ̀ òfúrufú tìlú Àbújá ní dédé 8:00 kù ìṣẹ́jú 19 lówùúrọ̀ yìí. Òwúrọ̀ òní, àwọn lóko nínú ìṣèjọba ló ti kí ààrẹ káàbọ̀ tí ààrẹ sì tẹpọ̀ létí láti ìlú Kaduna lọ sí ìlú iléeṣẹ́ ààrẹ yẹn nílùú Àbújá níbi tí ìrètí wà pé yóò ti gba iṣẹ́ lọ́wọ́ igbákejì rẹ̀ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Òsínbàjò tó ti ń lédè ní gbogbo ìgbà tí ààrẹ fi wà lókè òkun tí iṣẹ́ ó sì bẹ̀rẹ̀ lákọ̀tún láìpẹ́ láì jìnà. Alẹ́ àná ni agbẹnusọ ààrẹ ti kọ́kọ́ sọ pé ó ṣeéṣe kí ààrẹ darí dé sí orílẹ̀-èdè yìí lónìí pẹ̀lú àfikún pé ààrẹ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí àti káàkiri àgbáyé fún àtìlẹ́yìn wọn nípasẹ̀ àdúrà ní gbogbo àsìkò tí òun fi ń gba ìtọ́jú nílẹ̀ òkèèrè. Tí a kò bá wà pé ọjọ́ mẹ́wàá péré ni ààrẹ kọ́kọ́ kọ̀wé béèrè fún láti lọ lu fi gba ìsinmi lókè òkun tí òun yóò sì fi gba ìtọ́jú ìyẹn lọ́jọ́ 19 oṣù kínní ọdún yìí tí ó fi orílẹ̀-èdè yìí sílẹ̀. Àmọ́ tó tún kọ lẹ́tà mìíràn ṣọwọ́ pé òun yóò tún lò nílò àsìkò díẹ̀ sí láti túbọ̀ fara ní sinmi gẹ́gẹ́ bí àwọn oníṣègùn òyìnbó ṣe gbà á lámọ̀ràn. Àjọ elétò ìdìbò ilẹ̀ wa ti kéde 16 oṣù kejì ọdún 2019 gẹ́gẹ́ bí ọjọ́ tí ètò ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè yóò wáyé. Alábòjútó àpapọ̀ fún àjọ ọ̀hún lẹ́kùn gúúsù wọ ọ̀run orílẹ̀-èdè yìí ọ̀gbẹ́ni Solomon Oshoyebi tó ṣàṣẹ lójúròyìn fún àwọn aṣíkòròyìn nílùú Àbújá fi kún ọ̀rọ̀ náà pé ètò ìdìbò sí ilé aṣòfin àpapọ̀ ilé wa yóò wáyé lọ́jọ́ 16 oṣù kejì ọdún 2019 bákan náà nígbàtí ètò ìdìbò sípò gómìnà àti tilé aṣòfin ìpínlẹ̀ gbogbo yóò sì wáyé lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2019. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ Park Geun-hye tilẹ̀ South Korea ló ti di ààrẹ àkọ́kọ́ lábẹ́ ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè náà tí wọn yóò kọ́kọ́ yọ lóyè pẹ̀lú bí àwọn adájọ́ orílẹ̀-èdè náà ṣe fọwọ́ sí àwọn ìpinnu àwọn aṣòfin orílẹ̀-èdè náà kan eléyìí tí wọ́n ń fọwọ́ sí pé ó kópa tó jọjú nínú ìwà ìjẹbánu tí wọ́n fi kan olùkọ́ rẹ̀ kan ìyẹn Choi Soon-sil. Pẹ̀lú ìgbésẹ̀ yìí ó ti dandan fún arábìnrin ọ̀hún tó jẹ́ ààrẹ ilẹ̀ náà láti fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè náà tí yóò tún da ìbádàgbọ́n rẹ̀ kúrò nílé ìgbé ààrẹ tí wọn yóò sì fi ṣe ètò ìdìbò ààrẹ tuntun mìíràn láàrin 60 ọjọ́ péré. Arábìnrin náà ló tún ti pàdánù àǹfààní òfin má fọwọ́ kàn mí eléyìí tí ó ń jẹ àǹfààní rẹ̀ tẹ́lẹ̀ eléyìí tí yóò sì mú kí òun náà káwọ́ pọ̀nrín rojọ́ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tó hùwà ìbàjẹ́ náà. Iléeṣẹ́ ààrẹ náà ti wá sọ ọ́ di mọ̀ pé ààrẹ ni kò ní sọ kò ní kúrò nílé aláwọ̀ aró tí ó jẹ́ ilé ìgbé ààrẹ orílẹ̀-èdè South Korea lónìí tàbí sọ ohunkóhun lórí ọ̀rọ̀ ọ̀hún. Jẹ́ ká tó dánu dúró fún àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán ní jẹ́ ká ṣàgbéyẹ̀wò ìròyìn ààrẹ ìdárayá. Ikọ̀ agbábọ̀ọ̀lù ilẹ̀ Nàìjíríà ló sì wà nípò 111 tó wà tẹ́lẹ̀ lórí tábìlì àwọn orílẹ̀-èdè tó ń gbá bọ́ọ̀lù
bọ́ọ̀lù àfẹsẹ̀gbá lọ́dọ̀ àjọ tó ń ṣàkóso eré bọ́ọ̀lù lágbàáyé tí a mọ̀ sí fífà fún oṣù kẹta ọdún yìí ikọ̀ super eagles tó ti dé adé ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lẹ́ẹ̀mẹta ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní ipò yìí kan náà lóṣù tó kọjá tó tún wà nípò keje ilé tó wà lóṣù kọjá bákan náà nílé adúláwọ̀ lẹ́yìn ilẹ̀ egypt senegal cameroon burkina faso tunisia àti ilẹ̀ olómìnira congo ilẹ̀ argentina àti ilẹ̀ brazil ló dúró ti pọ́n sí ipò kíní àti ipò kejì tí wọ́n wà tẹ́lẹ̀ nígbàtí ilẹ̀ germany tó dé adé ife ẹ̀yẹ àgbáyé kẹ́yìn náà sì di ipò kẹta tó wà tẹ́lẹ̀ mú síbẹ̀ lágbàáyé ọjọ́ kẹfà oṣù tó ń bọ̀ ni àjọ fifa yóò tún kéde bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kọ̀ọ̀kan ṣe túnṣe dáadáa sí ìyẹn fún oṣù kẹrin ọdún yìí tó wá onírìnjú báyìí lọ fún àkójọpọ̀ orílẹ̀-èdè abínibí fún sáà yìí àmọ́ ká tó máa lọ ẹ ká máa rántí pé agán lọ́rọ́ ìdàgbàsókè orílẹ̀-èdè yìí àfi ká pawọ́pọ̀ gbé e dórí má ṣe bá ẹnikẹ́ni lọ́wọ́ nínú ìwà tó lè bi orílẹ̀-èdè ìlú lẹ̀ tàbí da omi àlàáfíà orílẹ̀-èdè tó ti ń tòròrú fàyè gba ìfikùnlukùn alálàáfíà dípò ogun tàbí ìjà má ṣe lọ́wọ́ nínú ìtàjẹ̀sílẹ̀ tàbí fa àkàjà kankan ṣèyí pàdé lálóní yóò ṣeé ṣe ó dìgbà.